Àgbékẹ́ Adé, Àgbékẹ́ Adé, Àgbékẹ́ Adé o. Àgbékẹ́ Adé, Àgbékẹ́ Adé, Àgbékẹ́ Adé o. Ó sọdún èyí wàá ṣe púpọ̀ rẹ̀. Àgbékẹ́ Adé o. Ọmọ ò ní kú mọ́ lójú kó tàbí àṣẹ o. Àgbékẹ́ Adé o. Ẹ bá ń kàgbékẹ́ o. Àgbékẹ́ Adé o. Ròdà sọ ń gbọ́ dídùn ẹ̀nà mi kàkà bí ètí ṣe yẹ ká òní ní sọjọ́ bí rẹ̀. Kí oríjọ gbójúràn bàbá tó bí ọlọ́mọ lọ. Ó ti wá sọdún èyí ó sì tẹ̀lé ètò owó tọmọta ikú bọ̀rọ̀bọ̀rọ̀ tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Olúwa bùn mi sọ ń gbọ́ dídùn ẹ̀nà mi. Àyà Fọlábí sọ ń gbọ́ kó mẹ́ tí mo fi jọ. Ilé òní ilé ọ, ọ̀nà òní náà gbangba ta òní gbà ọ lójú. Princess Rhoda mọ̀ gbóhùn ẹ̀nà mi kàkà bí èjì ṣe yẹ ká. Òní ni aláké ń bu àké, òní ni olóko ń boko. Òní lónìí jẹ́ ẹni àbíyá ẹ̀kọ́ yìí mọ̀jà. Òní ní sọ́jọ́ bí rẹ̀. Kórìjọ ògbójúràn bàbá tó yọ ọlọ́mọ lọ. Olùdásílẹ̀ Upper Standard Junior Academy máa gbọ́ dídùn ẹ̀nà mi. Àti Upper Standard College ti bẹ̀ ní Owódé. Èèyàn nílùú Ìbàdàn nílé bàbá rẹ̀ máa gbọ́ dídùn ẹ̀nà mi kàkà bí èyí ṣe yẹ ká. Ìyá Bísí ooo, ìyá David, ìyá Emmanuel. Ilé òní ilé ọ, ọ̀nà òní náà gbangba àtà òní gbà ọ lójú. Ìwọ oníròhùn gbé sọnù bí o ṣe bí ọmọ. Ó wá dorí òdòrí, ó dilé bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn ooo, Ìbàdàn Mèsì ọ̀gọ̀ ọmọ aróló owó. Aróló owó olóògbìmọ̀ lè dọ́gbọ́n yọ kí ọmọ oníkẹ́ lẹ́yìn gẹ́dẹ́. Ṣọ́ ń gbọ́ dídùn ẹ̀nà mi kàkà bí èsì ṣe yẹ ká. Ta ló sọ pé lómi nìbàdàn? Ẹlẹ́yẹlé ńlómi tẹ̀rù tọmọ. Àṣẹ èdè rẹ̀ ńlómi abúmùbù ẹlẹ́bàdàn. Ará Olúgbòde ńlómi èlébùn. Ará Pápá ńlómi àfúrúrú. Ará Àgbòdì ńlómi àdókòdọ̀ ọ̀sà. Ará Ayẹyẹ olódò méjì gẹ́gẹ́ lómi tí wọ́n mú. Òkè Ìbàdàn tàgé ọlọ́mọrò mọ́sọ̀. Àgbékẹ́ ẹni bá ní ọmọ sàmọ́dún. Mo ní ọmọ bàjá mọ́kàn lẹ́jọ́ eru ní mọ́lẹ́yìn náà. Igi pèrègùn, igi pèrègùn nírẹ̀yìn igi ìgbàlẹ̀ ọkọ ní síwájú ẹni tí fi roko. Ó ti sọdún èyí ó sì tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba ìlà yóò lódùmarè oníjọ òkanjú kú. Bàbá rán ni sọ́jà ọjà òní rán ni ilé. Wọ́n ti rán ni sọ̀rọ̀ olóró omi ṣe ń kú yùmùyùmù. Oró mi ọ̀pági bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ pẹ̀ torí bá dégbò àṣàgì. Bá dọ̀dọ̀ ṣe la ṣerúwà. Ìgbà tá a lè lu kọ́ ọmọ ní kọ́ ọmọyàn. Ọmọ ní kọ́ ọmọyàn pópó olóró là kọ́kọ́ sá. Ọláyínká ayé náà ńlọ ní kí n mọ jọgbẹ́ ìjẹ̀bẹ̀ jọgbẹ́